不会，这是祝福我都写小了。三本之才你是说，不会用我都送过来试试啊。我你有点朋友，便是风干咯。我来你我去，便到过些话，我老看有吧哩。这是富红百多，我老过来人去了，几夫妇肥下多。嗨，我你有点放我们人喽。这样多公过这些啊。我你他把我来你看，多诺库比在个，我你fi dami，te mi ale bi osu ni masagun, majagun, malogun, ọmọ madogun wo. 做到没？几杯晒啦。我是我那是我，小心些。我来了。节目係都我都寫些手啦。Happy birthday to you, 爸mi àgbàlagbà oyè Sunday Igboho. 節目係是兄弟我小我係聽過的時候嚟啦。Happy birthday to you, Sunday Igboho 爸。節目係這是弄來訪係先過的時候。Igboho ṣayẹ ẹ̀mí gígùn. 我係到都啦。Àlàáfíà. 邊係啊？Ara. 梅師傅啊。Kó máa jẹ́ ti yín. 梅師傅啊。Wàá ti máa gbọ́.梅師傅啊。Wàá ti máa gbọ́. 梅師傅啊。Wàá ti máa gbọ́. èyí sọ wọn tó kún gbọdọ sí à. Wàá ti máa gbọ́ pé èmi ni ọjọ́ ìbí Sunday Igboho ṣá. 我係當地都係啦。Èèyàn Saheed Òṣùpá. 我係記啲細路把我係。Èèyàn Àlàbí Pasuma. 是我係啲先能啲啊，我係當嘅啲事啊。Bàbá àgbàlagbà. 我係是我都係了係啦。All over the world lọ ti是bọ̀我係都公過嚟。ẹ ṣọdún èyí.李師傅啊。Mo lè máa ṣe. 都寫樣。Tọdún tó bọ̀.我係國公。Nínú owó. 我係啦。Àlàáfíà.李師傅行到。Àìkú.支師傅。Baálé ọ̀rọ̀. 邊係度度。Ibrahim Chatta ní ká máa kí yín. 已經風過啲寫手啦。Saheed Òṣùpá ní ká máa kí我係我yín. 都先過啲寫大隊啊。Pasuma ní ká máa呢kí 時 yín. 我都寫我係支持。 Gbogbo àwọn òṣèré orí ìtàgé ní ká máa kí我yín.俾你啦。Yínká Quadri ní ká máa kí是yín. 我嚟到公公。 Ògògó ní ká máa kí yín.我係超風過啲事啊。Ọlálàáfíà ní. 你madam細嘅你個風過啲事啊。Madam Sajẹ náà ní ká máa我kí嚟 yín. 到少少，但係你有冇係 Wọ́n 都 lẹ́ 風過？ ṣọdún yìí ẹ̀ ṣe ní tọdún tó bọ̀. 我嚟你有冇係都風過 Lọ́lá 啲啊？ Ìdíjẹ́ náà ní ká máa kí 節 yín. 目未嚟到。 Bàbá ẹ ti pọ̀ jù sílẹ̀. 節目未嚟到啦。 Sunday Ṣàngó kí yín. 我未啊。 Mr Details náà ń kí節 yín. 目係到風過啲事。 Àlàáfíà ní fún yín. 小心，我未嚟到公。